Bismillah Rahmanir Rahim. Dr. Pleasant B. Alafia. Angeli Yonisu. Uliwuya. Talakuba yaku walaru waba. Ewenja. Talakuba yaku walaru waba. Ewenja. Ewe. Ewe. Aje. Ewenja. I want to meet up with you. I want to meet up with Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allah agba idaniyo, Allah to wada, salo denda. Eyi ti mubara soni yoni nebi asin lu agban. Ati bayro ton wanti lori, ati iwe kekere kan. Ti a ba fe ki enikan ko regret lori asisi e boyo se si e ni o ti o ba si asisi si e to ba lo ko le regret o tabi won fe implicate e won ti ko be lodo ga o wa fe ke niyan ko wa be ka si rere otu agbon yo kan na lo nidi bairo ti won ti lori ati iwe kekere kan soro mi ti ye seri igba ti a mo nse ise yi oni ni oru boya bi ago kan ni o ago meji tabago meta a le set alarm taba ti wa fe sise yi taba ti ji e je ki a ko oruko oruko ti wa si oke awa ko uruko ene ti a fe ko be wa lori asisi kan to sisi wa e je ka ko si sale ka ye wa nbe a tun wa ko nibi arin uruko yin atoruko ti eye a ko uruko ti wa ti o gba si oke bayi awa ko ti eni yen ti o ko si e o ti tan o pipa ila wa ara rododo la fodi a ju sile agbon ta ti lori e a ju sibe a le wa kandu ka fi di ori e a le wa anything ka fi di ori e ki omi nu e sa mo ti mo ro danu ta ba ti wa sibe to ba ti wa di agbe kale fun ojo meta ojo meje la fe fi se ise yi ojo meta la fi gbe kale ta ba gbe kale to ba ti wa di ojo kerin atojo kerin lati bere e wa se mistake e baba e dakun mo binu e se mo le se bayi tori pe o ti pe ojo keje ti mo ti gbe kale se mo le lojo kejo o le lo ojo kerin to pe ojo kerin ta gbe kale la lo gbe a le se lale a le se laaro a mo wa mi a mo daniyan lori eni ye a mo daniyan a wa ojo kerin la wa bere si mo mu kini ta mo mi ta mo daruko eni ye ta mo daniyan lori e a wa sibe fun ojo merin se won ojo meta la fi gbe kale ojo merin la fi ma mi o wa pe ojo ke ojo pe ojo meje beyin ba ti wa di ojo keje yen ta ti mi tan e je ka lo ju boya ju sinu odore o ta ba ju sinu gbo ni o ta ba a ju sibi kan ta lo ju danu ki se pe ma fo o e lo ju nu ni bi ogo se nje tolohun lori asisi e o ma regret o si ma bebe lagbara olohun ki se pa mo fin punish eyan ko kan fi ko ki nkan to se ko mo pe o ko da amo teni ye ba je pe nkan to se da iwo iwo lo wa sa gidi pe o gboro wa be iro ni o ko ni be o e lo mo yin aburo yin olufe yi Dr. Muti Olatibo Itayi ma se mi je e to ba digba mi a tun mu oro mi tutun yato sile yi wa e mo gbagbe le subscribe sile to kile ko fun ani opolopo anfani lori awon comment ati ateyin ta se tori bi ti ati se o poju eyi ti ati se lo o dabo. Bismillah Rahman Rahim. Dr. Pleasant B. Alafia. Angeli Yonisu. Uliwuya. Olakuba yaku walaru waba. Ewenja.
alakuba ya ku olorun oba ewe nja ewe ewe aje ewe nja awon le mi ba bo sun mi lo jadi ro ewe nja ewe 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 la ilaha illallah Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba. Iwalo palma, iwalo bara jade. Yeah, Allah agba yidani yo, Allah to wada, salo denda. Iyito ni kawa mafe weda la denfida. Iwa shalo ni kokoro pogo emine niyo. Fasikuru ni wasikuru ni wahina zimulu. Ti wa ewe je o be eyi to da fun wa la de gojule.